Help me. Help me. It's a long story. It's a long story, man. How many? Gbìyànjú. Ẹ ṣàánú mi. Gigi choro. Ẹ ràn mí lọ́wọ́. Gigi choro. Oda. Help me. Wọ́n ti pa babe mi báyìí. Ilé ìbúra ẹ bọ́ra yẹn. Mo lùwà yókùn lọ báyìí. Joseph ti àbọ̀. Níbo lè láwọn tí wọ́n gbóyìn kì náà? Wèrè eléyìí. Ó lè sí wò báyìí. Wò ọmọ eléyìí ò ní mí ní. Jẹ́ ká lọ. Let's go. Joseph, ayé ilé sí òní. Sharia, àwọn èèyàn ọlọ́kọ̀. Ọmọ ènìyàn ló pa ìyá rẹ̀. Ọmọ ènìyàn ló pa ìyàwó mi. Sọ́rí ọmọ ènìyàn rẹ̀ ó sì dára. Ọmọ ènìyàn ló pa ìyá rẹ̀. Dákun, sánú, jẹ́ kí dúdú kára ọmọ ènìyàn ní ọwọ́. Dákun. Mo lọ sí yàrá àlejò. Sẹ́rí o, kàríkàrí rẹ̀ ti ń bọ̀. Ọmọ ènìyàn tí ẹ kọ́kọ́ jẹ ẹ̀kọ́ èso díẹ̀. I don't get appetite to eat anything, man. Mi ò ní. Ọ̀chẹ́. I don't get appetite. Dúdú jẹ́ ká fọ́ ọmọ ènìyàn wọ́n lọ. Ọ̀chẹ́ jẹ́ kí ẹ̀mí fà. Jẹ́ ká fọ́ ọmọ ènìyàn. Jẹ́ kí ẹ̀mí fà, kàríkùrú rẹ̀ ń pọ̀. Ń ti ń pọ̀ jù. Kàríkùrú ó pọ̀. Díẹ̀. Wọ́n wọlé tí ì rí rà. Ẹ̀ṣẹ̀, kàríkùrú pọ̀. Pupa, ṣé èrè funfun? Kàríkùrú. Dúdú, ìwọ fílẹ̀. Òun yóò dín náà wò. Fílẹ̀. Wọ́n wọlé, èmi bẹ̀rẹ̀ jú parí ọwọ́ ọ̀rọ̀kọ̀ tó ṣeun. Ó gbà wọ́n. Ọ̀rọ̀kọ̀ mi. Dúdú. Èmi ti ní ọ̀rọ̀ kékeré tí èmi fẹ́ sọ fún. Ṣùgbọ́n aṣàbọ̀ ara tẹ́lẹ̀ ìbàjẹ́ o. Èmi kì í mọ
bí èmi ti fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀ pẹ́m. Sọ̀rọ̀ náà fún mi lẹ́nu rẹ. Sọ̀rọ̀ náà fún mi. Ọyọ́ kan àyà mi sì ga. Sọ nǹkan náà. Èmi yóò sọ̀rọ̀ náà nísìnyí. Ohun tí èmi fẹ́ sọ ni pé èmi sì fẹ́ràn èmi kò ìfẹ́ jẹ. Èmi sì fẹ́ràn ọmọ ènìyàn nísìnyí. Ìwọ ṣe kí ni? Ènìyàn ló pa ìyá rẹ̀. Ènìyàn náà ló pa ìyàwó mi. Èmi kò fẹ́ ọmọ ènìyàn. Ọ̀rọ̀ kan kẹ́nà èmi fẹ́ ṣe tí ìwọ yóò fi gbà àti àtúwò anájì tí èmi àti ọmọ ènìyàn kí á rìn pọ̀ mọ́ra wa. Torí ọmọ ènìyàn ó ládùn púpọ̀. Ó ládùn. Ọmọ ènìyàn ni a ṣọrí pọ̀ rẹ̀. Dúdú. Ṣọ́ra fún ọmọ ènìyàn. Ènìyàn kò dára. Ènìyàn ló pa ìyá rẹ̀. Ọ̀rọ̀ kan ṣé ìwọ gbàgbọ́ ni? Tẹ́bí ìwà rẹ̀ wọ́n ṣọ fún èmi pé kàn mí lọ́mọ ọkọ wa. Èmi ti wọ gbogbo àyíká. Èyí ga àbá. Èmi kò rí ọkọ̀ tẹ́ òwú ẹ̀mí náà. Èmi wá mú ọmọ ènìyàn dé. Wọ́n sọ pé kẹ́mi máa fọmọ. Tí ìwọ kò bá ti gbà kẹ́mi fọmọ ni, èmi ò bínú, èmi sì padà mi kó sódò. Dúdú. Máa kú sódò. Fún ìwọ ní ọmọ ènìyàn. Ọmọ ènìyàn. Tẹ̀mí ti gà kẹ́mi fún ọmọ rẹ̀. Ṣe o. Èmi yóò rẹ̀ bá orí ẹ̀. Pẹ̀rẹ́pẹ̀rẹ́ o. Èmi yóò rẹ̀ bá. Pẹ̀rẹ́pẹ̀rẹ́ o. Èmi yóò rẹ̀ bá orí ẹ̀. Ọ̀rá èrè. Pẹ̀rẹ́. Èmi yóò rẹ̀ bá ọ̀rá kan. Dúdú pẹ̀rẹ́pẹ̀rẹ́ o. Ṣe o. Fúnfún máa ń jẹ mí. Olórí kórí ọ̀nà ìṣù. Orí kò ní yí ní ọ̀rọ̀ tí mi fẹ́ bẹ̀rẹ̀. Tí o bá fẹ́ fẹ́ ìmọ̀ ní sẹ́yìn, ṣé wàá yóò mú ìmọ̀lẹ̀ òde ayé? Tí èmi ò rí mèrè ní òde ayé. Why not? Èmi kò gbọ́ ìrètí wọ́n máa ń sọ yìí o. Ìwọ sọ ìrètí wa kírèmì lè gbọ́ díẹ̀díẹ̀. Ìfẹ́ mi, èmi ò mú ọ lọ sí òde ayé. Tí èmi bá mú ọ lọ sí òde ayé lọ́hùn, ó dùn gan. Ṣé mi? University ni mo lọ. See my shoe. Italian shoe. Mo pa university. You see me now? So bó ṣe wà yìí, ìfẹ́ tí mo ní sí ẹ, ó dàbí ìfẹ́ àdàbà tẹ̀lé ẹyẹlé ni. Mo nífẹ̀ẹ́ gan, I love you man. Sórí ilé ayé yẹn tí n bá mú ẹ débẹ̀, ìgbádùn tó wà níbẹ̀, ayé tó jẹ́ ni, wàá gbàgbé bí inú gbó tó wà yìí. Kí ni eléyìí wà fún? Ọmọ ènìyàn, ìyẹn kò gbọ́dọ̀ débẹ̀ o. Ṣé àmì ẹni kúrò níbẹ̀? Ó léwu. Ó léwu o. Ewu burúkú níbẹ̀ rárá rẹ̀ bó ti wà. This one. I'm a laughing at some times, but nobody go tell you anything. I'm a laughing at some times, but nobody go yarn you anything. 'Cause I've been feeling this feeling inside of me. I've been feeling this feeling inside. If I follow jello to me. Sí ẹ̀rù ń bà wọ́ ni. Kí ló wá ń ṣe ní ibi báyìí? Èmi ro ìfẹ́ títí rẹ̀. You mean you love me? Èmi náà nífẹ̀ẹ́, I love you too. I swear my to God, mo nífẹ̀ẹ́ gan. Ṣùgbọ́n dúdú sọ fún mi pé ó nífẹ̀ẹ́ tí òun dọ́kọ̀dọ́kọ̀. Dúdú tẹ́lẹ̀ yẹn. Mi ò nífẹ̀ẹ́ púpọ̀, òun ló ń fẹ́ mi. Jẹ́ kí n sọ fẹ́, jẹ́ kí n gbé débẹ̀. Sórí dúdú tó ń wò yẹn, mi ò nífẹ̀ẹ́ rárá. Òun ló kàn ń fọ́ọ̀sì ara ẹ̀ sí mi lọ́rùn. Ṣùgbọ́n dúdú sọ fún mi pé ó nífẹ̀ẹ́ òun púpọ̀. Mi ò nífẹ̀ẹ́. Báyọ̀ kí mo nífẹ̀ẹ́ rẹ̀, jẹ́ kí n fọ́ ọ̀rọ̀. Sọmọ tí wọ́n pè ní ilé, èmi máa kọ ẹ
ní àwọn nǹkan tó mú sí wáyé mo lọ sí school gan mo pa university so mọ̀ kan tó ń jẹ́ ẹ̀ sì ẹ̀ lè mọ̀ ọ́ lọ́dọ̀ yìí báyìí mo pa university ti yẹ èmi ní owó lọ́wọ́ mo máa tọ́jú ẹ̀ tó ti yẹ báyìí. báwo wá ni wọ́n ṣe máa mú mi kúrò níbí báyìí. má sì yọnu ìyẹn ló kéré jù. àbọ̀ fẹ́ máa bá wa gbé ni. mi lè máa bá yín gbé lọ fà tó ti yẹ sọ̀rọ̀ mi sí mi lè máa bá yín gbé lọ títí ìwọ báyìí. èmi kò fẹ́ fi ọlọ́kọ mi àti àwọn dúdú sílẹ̀. nǹkan tá a máa ṣe nísìnyí pé sọ̀rọ̀ mi ti yẹ báyìí n pé agbára tí dáàdi yín lọ ọlọ́kọ̀ àbí kí ló pé agbára tó ń lò mo kàn fẹ́ kí èmi mọ̀ tí o bá ti sọ fún èmi màá gbé ọjà yìí a máa lọ sílùú kejì. bóyá kí ìwọ kó fún mi ní ọrùn láti lọ rò ó dáadáa. ọrùn kò sí wàhálà máa fún ẹ ní ìgbà díẹ̀ kí ló ń pè lọ́rùn yẹn tí ẹ bá wọ má wọlé má ṣe yọnu kó wá lè mọ̀ kí n lè fi dá lójú pé mo nífẹ̀ẹ́ jẹ́ kí n wá gẹ̀. I greet everybody in this compound. ọmọ ènìyàn wa kò gbọ́ ohun tí wọ́n sọ. ọba ìlera kí wọ́n ṣe rẹ̀ tí àwọn. nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé mo kì í ẹkú jókòó. dúdú ìwọ ni wọ́n ti rí ọmọ ènìyàn tó lé wọn báyìí. farabalẹ̀ náà calm down. dúdú ìwọ má bàjá ṣé bí ìwà ni ó mú ọmọ ènìyàn wá ìwà fílẹ̀. fẹ́ gba ọkọ mẹ́rin lọ. rárá ènìyàn ló pè mí pé òun fẹ́ fẹ́ mi. ṣé ìwọ rí i pé ìwọ ti gọ̀kú? ó ti gọ̀kú. èmi ń mú ọkọ wá tí ìyàn yìí tó jẹ́ pé èmi lọ́lọ́kọ̀ ní pé mi lọ́kọ̀ wọ́n gba ọkọ. ṣé èmi ni mo lọ pé omi ni? èmi ò gbá wọ́ọ́rọ́ sí i. èmi yóò nà ó pa sí ibi rẹ̀ yìí. kí ló dé tí ẹ̀yin ń jà? dúdú lọ́nà ó fọ́ mi ní etí nítorí ọmọ ènìyàn ṣé bí èmi ní ọmọ ènìyàn pé. ọlọ́kọ̀ ní pé kó mú ọkọ wá sí ilé. dúdú fi sílẹ̀ ìwọ ni ọlọ́kọ̀ ní pé kó mú ọkọ wá sílé jẹ́ kó máa lọ. ó sọ pé ọlọ́kọ̀ ó sọ pé kí èmi mú ọkọ wá ṣé ìwọ lè jẹ́rìí? Atabutata o, atabutata o, atabutata o. Bíjà tẹ́ máa ń bẹ̀rẹ̀ nù. Fúnfún ọlọ́gbà ọkọ mọ́ èmi lọ. Ìwọ má bínú dúdú. Tí èmi bá ṣe tán, ìwọ má jà. Èmi yóò ya funfun pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ má ya. Bẹ́ẹ̀ ni mo sọ. Dangerous, man. How many? How many?